Ẹ káàbọ̀ sórí ètò àfàlọ́ kọ́mọláṣà. Àlọ́ o. Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá àti ẹlẹ́dẹ̀. Nígbà láéláé, owó dá ìjàpá àti ẹlẹ́dẹ̀ papọ̀. Ìyẹn ni pé àwọn méjèèjì wọ́n jùmọ̀jọ ń ṣe òwò ni. Ẹlẹ́dẹ̀ jẹ́ gbajúgbajà oníṣòwò aṣọ títà. Ìṣòwò aṣọ tó sì ń ṣe rèé, ó jẹ́ ìṣòwò aṣọ títà tó jẹ́ pé ó fẹjú gan ni. Àwọn tí wọ́n ń tún aṣọ tà, ọ̀dọ̀ ẹlẹ́dẹ̀ ni wọ́n ti máa wá ń kó aṣọ eléyìí tí wọ́n ń tún tà. Nítorí pé ẹlẹ́dẹ̀ máa ń tà fún wọn ní ojú dọ́sìnì. Ẹ̀yin tẹ́ ń ṣòwò, ẹ ti mọ ohun tí èyí túmọ̀ sí. Òwò aṣọ yìí kan náà ó ní ìjàpá ń ṣe. Ọ̀dọ̀ ẹlẹ́dẹ̀ ló sì ti lọ máa ń kó aṣọ rẹ̀ ní ojú dọ́sìnì. Ẹlẹ́dẹ̀ máa ń fún àwọn oníbàárà rẹ̀ láǹfààní láti ra ọjà tí wọ́n bá fẹ́ rà. Tí wọ́n bá sì ti ta ọjà yẹn tán, wọ́n ó padà wá sanwó fún ẹlẹ́dẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo àwọn oníbàárà tí ẹlẹ́dẹ̀ ní, tìjàpá òun ló le jù. Ìdí rẹ̀ ni pé tìjàpá tó bá wá raṣọ lọ́dọ̀ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ́ mú lórí, mú lọ́rùn ní kó tó di pé ìjàpá yóò san owó aṣọ ilé tó rà lọ́wọ́ ẹlẹ́dẹ̀ padà. Nígbà tó dọjọ́ kan, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ìjàpá bá wá bá ẹlẹ́dẹ̀, ó ní òun ní àwọn oníbàárà kan, wọ́n sì nílò aṣọ báyìí. Òun fẹ́ kí ẹlẹ́dẹ̀ kó àwọn aṣọ òun fún òun. Tóun bá ti tà á tán, òun ó wá fún ẹlẹ́dẹ̀ lówó. Ẹlẹ́dẹ̀ bá ní kò sí tó jọ o. Ìjàpá, mi ò lè ṣe wàhálà rẹ rárá. Ìgbà tó bá fẹ́ gbàwé ọjà ló máa ń ṣojú mẹ̀mẹ̀. Tí ọjà yẹn bá ti dọ́wọ́ rẹ tán, yóò di kí n máa mú ọ lórí, kí n máa mú ọ lọ́rùn kó tó di pé wàá sanwó ọjà padà. Ìjàpá bá ní ẹlẹ́dẹ̀, àgbọ̀nrín èsìn lọ sì ń jẹ lọ́bẹ̀. Èmi ò rí bá mọ́, tí bá ti tajà rẹ fún mi láàrin ọ̀la sọ́túnla. Àwọn tí ó ra ọjà yẹn gan, wọ́n ti dúró nílé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá ti kó fún mi báyìí, tí bá ti tà á tán, màá tètè wá dá owó rẹ padà fún ọ. Ẹlẹ́dẹ̀ bá wò pé tọ̀, kí lòun ó ṣe? Ló bá kó aṣọ ìdì mẹ́ta, ó bá kó fún ìjàpá. Ìjàpá gba aṣọ, ó gbọ̀nà lé lọ. Ọjọ́ kìíní kọjá, ọjọ́ kejì lọ o. Ọjọ́ kẹta tí ìjàpá dá pé òun ó kó owó aṣọ wá fún ẹlẹ́dẹ̀, ọjọ́ kẹta yìí pẹ̀lú ó ti ń di ọ̀sẹ̀ kan báyìí, tó sì jẹ́ pé ìjàpá ò tiẹ̀ sí ọ̀nà ilé ẹlẹ́dẹ̀ tẹ̀ dépòdépò pé yóò dá owó aṣọ eléyìí tí ó rà lọ́wọ́ ẹlẹ́dẹ̀ padà. Lẹ́yìn ìgbà tí ọ̀sẹ̀ kan lọ tán, ẹlẹ́dẹ̀ bá gbèrò lọ́kàn ara rẹ̀ pé kóun gbalé ìjàpá lọ láti lọ sin owó aṣọ tí ìjàpá rà ní ọwọ́ òun. Bí ẹlẹ́dẹ̀ ṣe dé wájú ilé ìjàpá tó bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn kókókó, onílé yìí o. Ìjàpá àti ìyàwó rẹ̀ ń bẹ lẹ́kùlé. Ìyàwó rẹ̀ Yáníbo, wọ́n jọ wà lẹ́kùlé ilé wọn lábẹ́ igi. Yáníbo ń ṣètò ata tó fẹ́ lọ̀ tí wọ́n ó fi dáná ọ̀sán jẹ ni. Ìjàpá náà jókòó tì í, wọ́n jọ ń dọ́wọ́ tẹ̀ ní ẹ̀kùlé lágbàlá ilé wọn. Bí ìjàpá ṣe gbóhùn ẹlẹ́dẹ̀ tí ń ṣe ẹ̀lẹ́ńbẹ̀ ń báyìí, bẹ́ẹ̀ ni jìnnìjìnnì mú ìjàpá. Ó wá wò pé ibo lòun fẹ́ sá sí. Ó wá gbogbo kọ́lọ́fín, kò ríbi tó lè sá pamọ́ sí. Ẹlẹ́dẹ̀ sì rèé, ẹlẹ́dẹ̀ tí ń gba àárín ọ̀dẹ̀ ilé wọn, tí ń gba àárín ọ̀dẹ̀ bọ̀ wá sọ́nà ẹ̀kùlé. Ìjàpá bá sọ fún ìyàwó rẹ̀ Yáníbo wípé ọmọ ń tàṣe. Sórí ń ka ọwọ́ mi àtẹsẹ̀ mi, ń ka bọnú, ń wá tàkàkà. Tí n bá ti tàkàkà, igbá àyà mi yóò dàbí ọlọ ata. Ó wá mú àlùbọ́sà tó ń gé lọ́wọ́ yìí, ó dà sórí mi, ó wá máa ṣe bí ìgbà tó ń lọ ta. Tí ẹlẹ́dẹ̀ bá ti dé, tó bá ti béèrè mi, sọ wípé n sí ní ilé o. Bẹ́lẹ́dẹ̀ ṣe dénú, ẹlẹ́dẹ̀ bá wọ àgbàlá ilé wọn wá lóòótọ́. Ìjàpá ti dá bí ọgbọ́n gẹ́gẹ́ bó ṣe sọ fún ìyàwó rẹ̀.
ìyàwó náà ń ṣe bí ẹni ń lọta lórí ọlọ ata. Bí ẹlẹ́dẹ̀ ṣe dé, ẹ káàsán ni onílé o, Yáníbo, ìwọ mò ń kì. Yáníbo fi ẹlẹ́dẹ̀ gúngi. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan rèé? Yáníbo ò fìgbà kan gba tẹlẹ́dẹ̀. Inú ẹlẹ́dẹ̀ àti ìyàwó ẹlẹ́dẹ̀ ń ṣe ló mọ́ ń bí Yáníbo nítorí pọ́n ní lówó lọ́wọ́ ni o, wọ́n ń sakọ sáwọn. Ẹlẹ́dẹ̀ kí Yáníbo lẹ́ẹ̀kejì, Yáníbo tún fi ẹlẹ́dẹ̀ gúngi, kò tiẹ̀ dá lóhùn dépò pé onítọ̀hún ò tiẹ̀ béèrè ọkọ rẹ̀ tó wá. Bẹ́ẹ̀ ni inú ẹlẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rúṣù. Tó bá ní Yáníbo, ìwọ kọ́ ni mò ń kí ni, ó dáa. Bó bá rẹnu gbé ńlẹ̀, níbo lọkọ rẹ lọ o? Owó aṣọ tọkọ rẹ jẹ mí ni mo wá sìn. Yáníbo tún ṣe bíi pé òun ti ẹ̀ gbọ́ nǹkan tí ẹlẹ́dẹ̀ ń sọ. Èyí ló wá mú kí inú bí ẹlẹ́dẹ̀. Ṣémi náà ni mò ń kí ọ látẹ̀ẹ̀kan tó fi mí gúngi báwọn, tó ti ẹ̀ka mi kún èèyàn bíi tí wù kó mọ. Àrífín mọ̀ tí wọ́n ń ga, mọ̀ tí wọ́n ń pọ̀ gan ni. Bínú ṣe bí ẹlẹ́dẹ̀ rí, ẹlẹ́dẹ̀ bá súnmọ́ ibi tí Yáníbo tó bẹ̀rẹ̀ sí tó ti ń lọta. Ẹ mọ́ gbàgbé pé ìjàpá òun ló ká ẹsẹ̀ rẹ̀ bọnú àti ọwọ́ rẹ̀ tó ní kíyàwó òun da àlùbọ́sà sí kó mọ̀ ṣe bí ẹni lọta. Bí ẹlẹ́dẹ̀ ṣe súnmọ́ bí ata tí ó lóun lọ nìyí, ẹlẹ́dẹ̀ bá ní, ṣé ata yìí gan tó ń lọ yìí ló wá jọ lójú, ló fi wá dá mi ló fi ń fi mí gúngi. Ó di ní ẹlẹ́dẹ̀ bá mú ọlọ ata tó bá kì í mọ́lẹ̀, àtàtà o àti àlùbọ́sà tán dà sórí ata àti ọlọ ata, ìbọ́lọ ata ni ẹlẹ́dẹ̀ kúkú pé, ló bá di wì, ẹlẹ́dẹ̀ bá jù sínú igbó. Bẹ́lẹ́dẹ̀ ṣe ju ọlọ ata yìí láìmọ̀ pé ìjàpá ni, bó ṣe jù sínú igbó, bí ìjàpá ṣe balẹ̀ sínú igbó lòun ti sáré dìde wìtìwìtì, ló ti sáré rákò gba igbó rúṣúrúṣú ẹ̀gbẹ́ ilé wọn, ó ti sáré rákò gba tibẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Yáníbo ń pariwo mọ́ ẹlẹ́dẹ̀, ó ti ju ọlọ́ta mi nù o, àtàtà tí mo ṣẹ̀ṣẹ̀ rà, àtàtà fẹ́ fi gúnyán jẹ lọ́sàn-án yìí, nígbà o, àfi kó bá ń wá ọlọ́ta mi, àfi kó gbogbo bó ṣe ń ṣe léyìí. Ìjàpá ti dọ́gbọ́n gbanú igbó, ó ti tọ̀ ọ́ kọ́lọ́kọ́lọ́, ó ti wọ inú ilé wọn lọ. Ká tó wí ká tó fọ̀, èrò ti bẹ̀rẹ̀ sí ní pélé ẹlẹ́dẹ̀ àti Yáníbo tí í ṣe ìyàwó ìjàpá lórí lẹ́kùlé wọn. Kí la dé, kí la ṣẹlẹ̀? Ìjàpá tóun ti rákọ́rọ́ wọlé ńkọ́, ó ti gbé apó kan, ìyẹn àpò, ó ti gbé kọ́pá nínú ilé, ó ti gba ọ̀nà wájú ilé jáde. Ìjàpá wá tọ wájú ilé bọ̀ bí ẹni tí ṣẹ̀ṣẹ̀ ń ti òde ibì kan bọ̀. Bó ṣe bá àwọn èèyàn lẹ́kùlé wọn, èmi ládé, kí la ṣẹlẹ̀? Ìyàwó ìjàpá bá kẹ́jọ́ ní bá rò fún ìjàpá bíi tòótọ́. Ó ní ọlẹ́dẹ̀ ló dé, ó sì níwọ̀ lòún béèrè, àyàn ọlọ tí mo fi ń lọta, àtàtà àti ọlọ, ó ti jù ú wì sínú igbó, kìnnìkan. Ariwo yìí sáàpọ̀, àwọn èrò wòran tó wá wòran wọn rí yanjú. Wọ́n bá ní ọ̀dà, kí ni táwọn ó ṣe ni pé àwọn ó kó Yáníbo àtẹlẹ́dẹ̀, àwọn ó kó wọn dé ọ̀dọ̀ ọba àwọn, yóò bá wọn lè bá wọn yanjú rẹ̀. Lẹ́lẹ́dẹ̀, Yáníbo àti ìjàpá ló bá di kìtìkìtì, wọ́n bá kẹ́jọ́ dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ọba fún wọn, tí í ṣe Kìnìún Olólàájú. Ìgbà tán déwájú Kìnìún bí wọ́n pé kí ló ṣẹlẹ̀ o, kí ló fàdí ìjà láàrin àwọn méjèèjì. Ìjàpá bá ní tọ̀, òun jẹ́ lówó ni, òun sì jáde lọ, ló bá sì délé, ló bá sì ju ọlọ ata tíyàwó òun fi ń lọ ata, ló bá jù ú nù. Òun ò sí lóhùn òsanwó rẹ̀, kódà owó rẹ̀ ní, kódà tó bá fẹ́ gba èlé lórí owó tóun jẹ́, òun ṣetán láti san èlé fún un. Ṣùgbọ́n ọlọ ata tó jù nù yìí, ọlọ ata tí òun jogún látọ̀dọ̀ ìrandíran àwọn bàbá òun ni. Àwọn sì máa ń fi ọlọ ata yìí, àwọn máa ń fi ń sọwọ́ láti ìran kan dé ìran kejì ni. Àfi ó bá ń wá ọlọ ata yìí, tó bá ti bóun wọ́ ọlọ ata, òun náà kówó rẹ̀ fún un. Ni Kìnìún ti ṣe kábíyèsí, wọ́n bá ní ṣé kò jù bá ń lọ? Ìdà kò burú. Ẹlẹ́dẹ̀, tó mọ inú igbó tó ju ọlọ ata Yáníbo sí,
ó lóun mọ̀ ni kábíyèsí wọn bá ní tọ̀ ọ́yá gbéra báyìí kó lọ wá ọlọ ata wá. Bẹ́lẹ́dẹ̀ ṣe dénú igbó ó bá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fi imú fínlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe fùnfìnfìn, ó bẹ̀rẹ̀ sí ní wá káàkiri bó ló sì fẹ́ rí. Ẹ mọ́ gbàgbé wípé ìjàpá ò ní ó dá bí ọgbọ́n tó ṣe bí ọlọ ata. Ìjàpá sì ti gbá ọ̀nà bòmíì, ó ti bá gba ojú ilé. Ẹlẹ́dẹ̀ wá gbogbo inú igbó títí kò rí ní tí ń jẹ́ ọlọ ata o. Ẹlẹ́dẹ̀ bá padà sọ́dọ̀ kábíyèsí wọn níbi tí ó fi ìjàpá àti Yáníbo ìyàwó rẹ̀ sí. Lọ́ba bá ní ọlọ ata òun dà. Ẹlẹ́dẹ̀ bá ní gbogbo gbìyànjú ni mo ti ṣe látẹ̀ẹ̀kan mi rí ọlọ ata yẹn. Ni kábíyèsí bá ní ọ̀dà níwọ̀n ìgbà tí o ò ti rí ọlọ ata yẹn, a jẹ́ pé kíwọ àti ìdílé rẹ kẹ́ fi ìlú lẹ̀ títí tẹ́ ò fi rí ọlọ ata. Bí ẹlẹ́dẹ̀ àti délé ó ṣe gbalé lọ́nu. Ẹlẹ́dẹ̀ bá lọ kó ìyàwó àti àwọn ọmọ rẹ̀, wọ́n bá gbanú igbó lọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi imú fínlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé níbi yòówù tẹ́ bá rí ẹlẹ́dẹ̀ títí dòní olónìí, bẹ́ẹ̀ sẹ́rí bí mú rẹ̀ ṣe fẹ̀ tóun ẹ̀rí tí ó sàmọ̀ ṣe fún fìfìfìn tí ó mọ̀ fi mú túlẹ̀ káàkiri. Ìjàpá ló fà á o. Ìjàpá ló sọ ẹlẹ́dẹ̀ di ẹni tí ń fi mú túlẹ̀, tí ń fi mú fínlẹ̀ káàkiri títí di òní olónìí. Kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ níbẹ̀? Ṣé rí ẹ mọ̀ jẹ́ ká máa jẹ́ onínú fùfù, oníbínú jù. Tá a bá jàre ọ̀rọ̀ tí ìbínú bá ti pọ̀ jù, á padà jẹ̀bi náà ni. Ìbínú tí ẹlẹ́dẹ̀ bí òun ló ṣokùnfà bó ṣe jẹ́ wípé èyí owó aṣọ tíjàpá jẹ kò rí gbà. Èyí àárín ìlú tó fi ṣe lé tó fi ti ń ṣokòwò rẹ̀ jẹ́jẹ́ rẹ̀, kábíyèsí tó ní kó fi ìlú lẹ̀. Tí ìbínú bá ti pọ̀ jù, aláre ó lè padà wá di ẹlẹ́bi. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìbínú fùfù. Ẹ jẹ́ ká sọ kí ká má bínú. Bíbélì náà sọ ó ní ká bínú ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀, ká sì má jẹ́ kó òun wọ̀ bá ìbínú wa. Ẹ mọ̀ jà jẹ́ onínú fùfù, ẹni tí ò ní wojúlẹ̀ tí ó kàn sáà mọ́ bínú. Ìbínú ó lè sọ ohun tó dára di ohun tó bàjẹ́ mọ́ ènìyàn lọ́wọ́. Ẹ̀kọ́ kejì tèmi rí kọ́ níbẹ̀ ni wípé ṣé ẹ rí bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó padà jágbọ́n ìjàpá pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ìjàpá dá bí ọgbọ́n ni. Ṣé ẹ rí bá lọ àbọ̀ ń bọ̀ lọ́jọ́ kan. Ẹ mọ̀ jà á ti torí wípé kò kúkú sẹ́ni tí ó wádìí wa, kò sẹ́ni tí ó mọ̀ pé nǹkan tá a ṣe kò dáa. Ká mọ̀ wá ṣe ohun tí ò dáa fọ́mọlàkejì, ká máa hùwà bàjẹ́ láwùjọ. Tá a bá ti ṣàdéhùn fúnyàn, ẹ jẹ́ á rí dájú pé à ń mú àdéhùn eléyìí tá a ṣe fúnyàn ṣẹ. Torí ọ̀tá fà sókè yídó borí, bọ́ba yóò bá rí ọ tọ̀run ń wò ọ́ o. Ọba tọ̀run ń wo oníkálùkù wa, ó sì ń wo ìwà tó oníkálùkù wa ń wù. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́kọmọlásà fún tọ̀sẹ̀ yìí. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú rẹ̀. Tó bá ní ẹ̀kọ́ tẹ̀yin tún ṣàkíyèsí pé ó wà nínú àlọ́ yìí tí mi ò mẹ́nubà, ẹ̀yin lè tẹ àtẹ̀jíṣẹ́ rẹ̀ sábẹ́ comment section. A ó ka àwọn èèyàn náà yóò sì tún rí ẹ̀kọ́, wọ́n tún rí kọ́ látara rẹ̀. Ẹ̀yin wò lọ́sẹ̀ọ̀sẹ̀, mo dúpẹ́ fún gbogbo dátà yín ilé ìtẹ́ fi wò lọ́sẹ̀ọ̀sẹ̀ tẹ́ ẹ̀ rí gẹ́gẹ́ bí ẹni ń fi owó ṣòfò. Ẹ̀yin wò ẹ ò tí láìkì rẹ̀, ẹ tẹ láìkì, ẹ tí tẹ subscribe, ẹ tẹ subscribe. Ẹ̀yin ò tí share rẹ̀ rí lórí gbogbo social media handles yín, ẹ share rẹ̀ láti ṣe kóríyá. Olúwatóyìn Ayélúṣọlá. Olúwatóyìn Ayélúṣọlá yín náà ní lẹ́ẹ̀kan sí Ògbómọ̀ṣọ́, níbẹ̀ ni wọ́n ti bí mi, ibi tó ti ń jẹgà kan tó fẹ́ kọ̀yàn gẹ̀lẹ́. Ìpàdé wa lórí ètò yìí ó tó di lọ́sẹ̀ tí ń bọ̀. Àmọ́ kó tó di lọ́sẹ̀ tó ń bọ̀, ire o, ire kàǹkà.